Ẹ̀yin èèyàn lé èwo lẹ ṣe o, ṣé àlàáfíà ni ẹwà o, gbogbo lé ń kọ́. Èyí tí a tún gbọ́ yìí ó tún lágbára díẹ̀ o lórí ọ̀rọ̀ àwọn ìyàwó kábíyèsí yìí tí wọ́n ń jà lórí ọ̀rọ̀ gbogbo ló ń represent kábíyèsí kiri. Nǹkan tí wọ́n fi ń jà nìyẹn o. Wọ́n ní pé Queen Naomi wípé àwọn ibi tí wọ́n máa ń lọ wípé ibi tó jẹ́ pé ó jẹ́ outside Nigeria ni àwọn event tí Queen Naomi máa ń lọ. Wípé àǹtí Wahem wọ́n bá Dr. Elizabeth fa wàhálà. Wípé gbogbo event tí Dr. Elizabeth máa ń fòun wípé local event ni. Wípé kò kí ń fún ní event gidi tó jẹ́ pé òun lè appreciate. Nítorí pé Dr. Elizabeth ló ń fún wọn ní duty wọn. Wọ́n ní Mariam ń yarí wípé òun ò ní lọ sí event tó jẹ́ pé ó jẹ́ local mọ́. Òun náà fẹ́ máa lọ sí event international. Ìyẹn tí wọ́n bá gba event lọ́wọ́ yín. Ẹ̀yin èèyàn lé. Duty yìí ẹ̀gbọ́n kábíyèsí ti jáde pé kí kábíyèsí withdraw duty lọ́wọ́ gbogbo wọn. Wípé torí pé kò jẹ́ kí wọ́n lè kọjú mọ́ nǹkan tí kábíyèsí ń bá wọn sọ pé kán lọ ra lé. Ẹ jẹ́ ká jọ wọnú gist tèmi. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní tí ẹ̀ ń darapọ̀ mọ́ channel mi, èmi ọmọ yín Mashola, mo kí yín káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lé ń kọ́? Yorùbá ni a máa ń sọ lórí channel yìí. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Ẹ̀yin èèyàn lé. À ń ṣe advertisement lórí channel yìí. Tí ẹ bá ní advert tí ẹ fẹ́ ṣe, ẹ kàn sí wa ní Mashola Gist TV @gmail.com. Tẹ́ bá ti email wa, a máa jẹ yín. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ gbé wá sí orí channel wa tẹ́ fẹ́ advertise fún aráyé, gbogbo ẹ̀ la máa bá yín ṣe. Owó pọ́kú dẹ̀ ni. Ẹ̀yin èèyàn lé. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. A dẹ̀ tún sọ fún àǹfààní àwọn ìyá wa àti bàbá wa tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. Ẹ̀yin èèyàn lé. Ọ̀rọ̀ yìí lágbára díẹ̀ o nítorí pé àwọn olórí ń jà, wọ́n ń pariwo, wọ́n ń kígbe. Wọ́n ní pé Mariam ní wọ́n ní Mariam ní pé òun ò ní lọ sí event tí ò bá ti ń ṣe international event mọ́. Wípé kí wọ́n má fi orúkọ òun sí event tó bá ti jẹ́ local. Wọ́n ní ó yẹ kí ó lọ represent kábíyèsí ní Òṣogbo. Wọ́n ní kò lọ. Wọ́n ló lóun ò ní lọ. Wọ́n ní ó sọ pé kí ló dé tó yẹ pé Queen Naomi máa ń lọ sí event tó jẹ́ pé outside Nigeria. Wípé so òun náà òun fẹ́ máa lọ sí event tó jẹ́ pé international event. Wípé event tó bá ti jẹ́ local kó má forúkọ òun sí mọ́, òun ò ní lọ. Ẹ mọ̀ pé Ashley ó máa ń represent kábíyèsí ní event tó bá jẹ́ Scotland àti England event. Wọ́n dẹ̀ ní olórí Tèmítọ́pẹ́ Africa ní àwọn event tí wọ́n máa ń lọ bíi Kenya, South Africa àti àwọn ìlú báyẹn. Wọ́n ní Queen Naomi máa ń lọ sí event tó bá ti jẹ́ international event. Bóyá àwọn event tó ní ṣe pẹ̀lú overseas bíi America àti any other Caribbean country bíi Brazil and so on. Wọ́n ní bí àǹtí wa yìí ṣe ní òun ò ní lọ event tí ò bá ti ń ṣe international event mọ́. Wípé kó má forúkọ òun sí. Wípé òun ò lọ sóṣogbo. Wípé international event lòun fẹ́ máa lọ ní ìsìn. Wípé torí àwọn tí wọ́n lọ sí international event wọn ní orí méjì. So gist yìí la ní ká mú wá fún yín ní agbára Ọlọ́run. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo yín o. Ẹ jọ̀ọ́ ẹ bá mi share fídíò yìí kẹ́dẹ̀. Ẹ fún fídíò yìí thumbs up. Ọlọ́run yà láàánú. Á wà pẹ̀lú yín, á dáàbò bò yín. À ń ṣe advertisement ní Mashola Gist TV. Tí ẹ bá ní any advert tẹ́ fẹ́ ṣe lórí ọjà yín, ilẹ̀, ilé, gbogbo nǹkan tẹ́ ń tà, ẹ kàn sí wa
ní masholagistv@gmail.com. Ọlọ́run á wà pẹ̀lú yín. Thank you so much. Share this video, like and subscribe. God bless you all.